Gúlégúlé káwọ́sì sá wọ́n nìyẹn. Ìjọba bàbá bàlá bí ó pa sínú àtàwìn. Ikọ̀ òun lọ bá ń gbà adíyàrá ìmọ̀lẹ́ fún oúnjẹ ò bàbá bá. Bàbá yóò ní gbà sẹ́. Ṣé pàṣẹ ọjọ́ ẹ̀dá? Alábẹ́ ọjọ́ ẹ̀dá ni o. Pàṣẹ lásán ẹ̀dá. Pàṣẹ àríyá. Nàìjíríà. Pàṣẹ Chicago. Lórí ẹgbẹ́ Mùsí. Ìwà máa gbọ́ pé tẹ̀mí ògbé ládùúgbò. Ibi táwa dé. Ilé ní ọjọ́ èmi ọ̀gbẹ́ ní fọ́ọ̀rọ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun. Adé àwọn ọmọ ọ̀tá. Ọ̀rọ̀ Paso ti dà. Bí òjijì ẹni tí ò ṣe é sá fún. Bàbá ọpẹ́ aláàlá mi ti dà. Bí òjijì ẹni tí ò ṣe é sá fún. Ojoojúmọ́ là ń ké fàṣẹ àwọn tó fẹ́ràn pé gan-an. Ojoojúmọ́ là ń ké fàṣẹ. Ojoojúmọ́ là ń ké fàṣẹ àwọn tó fẹ́ràn pé gan-an. Ojoojúmọ́ là ń ké fàṣẹ. Ẹ dákun ẹ má bínú wọn. Ọwọ́ jẹ́ Ẹ̀yin tó ẹ má fẹ́ra wọn. ọwọ́ Mo bẹ̀ yín o, ẹ má bínú wọn o. Ẹ dákun ẹ má fẹ́ra wọn. Wọ́n lè lẹ fíìpì àwọn ní ipa tí wọ́n bá ṣe pé káwọn jẹ́. Wọ́n lè lẹ fíìpì àwọn ní ibo gbájọ yàrá bíi pé káwọn mú. Ẹyin tí wọ́n á làbá lára pé ẹ má fi nà wọ́n o. Ẹ má fi là wọ́n o. Ẹ má fi bẹ̀ wọ́n o. Ẹ má fi nù wọ́n o. Ọwọ́ àjẹ́ ẹ má fi ra wọ́n. Ẹyin tí a ẹ má fi nù wọ́n o. Mo bẹ̀ yín ní ẹ má fi ra wọ́n. Ẹyin fẹ́ dúró sórí ọwọ́ yẹn ti bá a sí àgbàkà yẹn tó yí ẹgbẹ́ gẹ́gẹ́ ẹgbẹ́ dáadáa ẹ ti apájù 100% àlàbí ajíwá. Orúkọ yẹn gbogbo làmú làjẹ́ làmú làjẹ́ àwọn ọmọdún náà ń jẹ àṣẹ làjẹ́ ọdún mẹ́rin ọdún. bàbá ìtọ́jú náà jẹ Paso là ń jẹ nígbò. ìjọba ọdún náà jẹ. Paso là ń jẹ nígbò. Ọwọ́ fẹ́ràn bá a ṣe ọbẹ̀ o. Ọlọ́pẹ́ làgbàgà yálà bí ojú wa gẹ́gẹ́ bá sórí. Dáhùn sàgbọ́ ni ìyá làbí ajíwá ògúnlé o. Ilé bàbá Júnior wá sí ìwọ̀n bí. Òde o, òde o. Dání sàtà àgùnlẹ̀kọ̀. Ọlọ́dúnrún lè rárá bí ojúmọ́. Ọwọ́ náà ọba ló ṣe rẹ̀. Ṣèlá ọba tọrọ. Ọlọ́run ò fún wọn. Ọlọ́run ọba ló ní orí bẹ́ẹ̀. Dàdí Alíà ń Chicago. Níbi ọlá. Àbí o. Tàbí wọn kí bá sí òògùn Abọ́lájí.
Tani wá rí ìsáyìnbó. Ilé sí Tẹ́sà sọ̀rọ̀ bí a. Grandpa Olúwa ló ní mí. Ìyẹn mú ìwà o, Kànádà ìgbà. Ọmọ ìgbà wọn àgbà bá àgbà mo ti mú mọ́tò. Àjọkẹ́ ìmọ̀ o. Ìgbà ò bá gàtò mú ṣó. Hey, má bá tàbí ná. Àmín ya Allah. Àmín ya Allah. Wọ́n bá ti gbàgbé kí Bọ́lá bá sọ à. Àmín ni ẹṣẹ́ o. Làbà ẹ̀ka ìwà dáadáa àmín ló yí wá. Alára ni wọ́n sì láti olórí òògùn nínú wa. Ọdẹ tó lápá mélòó lọ́dọ̀ tó ní wá sí láti ọ̀gá nínú wa. Ọlọ́run sí wọ́n sì láti ayélujára o. Arúgbó mi ẹ̀ o. Báwo? Kékeré ayé. Ọ̀dẹ́gbẹ̀ tí ké wọlé ké ojú wọn lọ́gbọ́n pa wọlé. Ọ̀dẹ́gbẹ̀ tó ké dáadáa kó pín ire sùúrù ọgọ́ gbọ́dọ̀ jùmọ̀. Ìgbà gbọ́dọ̀ jùmọ̀ lágẹ̀ẹ́gẹ̀ àmì ojú wẹ́. Ibi ìyè ojú wẹ́ akẹ́kẹ́ náà pè mí. Wọ́n ìtí wọ́n tọ́ yìí láàbá gàrà kàtà lákẹ́kẹ́ jíwá. Wọ́n pé náà wọ́n jí ẹkùn tí wọ́n kún láàbá gàrà bí ojúwá lákẹ́kẹ́ sẹ́. Gbogbo bá kẹ́kẹ́ bá ṣe, ó wà láwọn bá ní ọ. Nínú gbogbo àdúgbò pátápátá, ìyẹn lè bo ọkàn lákẹ́kẹ́ làbáyà. Nínú gbogbo àdúgbò jìbọn lábàṣẹ́ à. Ilé kọ́sẹ̀ ìkọ́lá gé ẹgbẹ̀gbọ̀ pàtàkì ara rẹ̀. Akẹ́kẹ̀ẹ́ náà rẹ̀. Retí dé. One is a big day. Akẹ́kẹ̀ẹ́ náà pè bẹ́ẹ̀ pàṣẹ. Ìmọ̀ tó bá tó dá pàṣẹ Ojúbọ́lá ló ṣẹlẹ̀ níbí. Nínú akẹ́kẹ̀ẹ́ yìí, àwọn èèyàn jàǹdàjàǹdà, àwọn èèyàn ńláńlá. Yọ̀ọ́ ti fún akẹ́kẹ̀ẹ́ jáde pàṣẹ. Ẹjẹ́ àmàmù báyìí. Iná tó ṣẹlẹ̀ ní ní ká má ṣe bá wá ṣe níbi jíbá. Ọ̀kan nínú àwọn èèyàn ńlá tó jáde lákẹ́kẹ́ pàṣẹ. Ìmúdá ṣìrọ̀ ọ̀bá sá. Ìkọ́nú àwọn èèyàn pàtàkì. Pọlitíṣà nìyẹn. Dáadáa sọ fútbọ́là. Emeka tààtà lákèédé ní Bàzọ́. Bàbá sọ̀rọ̀ ní ìsìnṣà, wọ́n yàtọ̀ jíbọ́yà onífújì, kò lè dárúkọ tán ọ̀gá ńlá fámìlì, ibẹ̀ náà ọ̀rọ̀ sí Bàzọ́. Ẹ̀mẹ̀sí akéèké, aṣojú ìtura, ìgbàlódé, bàbá mi ti ẹ̀ Bàzọ́. Bàtọ̀lù ìṣáná lọ́wọ́ rere ẹ̀ṣáná sí. Bàtọ́jú lórí nínú mi bàbá alájẹ́. Bàbá alájẹ́ mi ló wà lórí ògbóṣó. Tọ́jú àyìnlá mi kẹ́mi à ẹ̀yìn jẹ́ ọ̀gá ńlá. Àyìnlá mi kẹ́mi ìmọ̀ṣó. Pàṣẹ́mi ìlà.
lágbà. Oníbùjì mélòó la fẹ́ ká jì bọ́ à. Àwọn ọ̀rẹ́ mi Bàṣọ Ojúbọ́lá tó ń bẹ̀ lágége níbí. Àdìsá ìdírí sùnmù lẹ́gbẹ́ ní kíá. Àdìsá ìdírí lẹ́gbẹ́. Ara wọn ní ilé ìṣọ́ sí àkàrò. Ara wọn ní ilé ìṣọ́ sí àkàrò. Agége wa. Tàbá sọ̀rọ̀ mi sí jájì bá. Orí fújì ládárúkọ ẹ̀bà ṣekúnlé o. Kàrúgbé wọn lè ṣe pé wọ́n máa. Agége náà rẹ̀ wá gbọ́. Bóyá tí wọ́n jẹ́ ipò. Ọmọ bẹ̀ẹ̀ta. Smart doctor. Agége wa. Agége ò ṣe mójú parẹ́ rárá. Tá a bá tó wá sọ̀rọ̀ religion yìí bọ́lá Bàṣọ wà, bàbá àwọn Nádà. Mọ̀ríkà àṣẹ o, àgbẹ̀ ègbè ní Bàṣọ. Mọ̀ríkà àṣẹ o, àgbẹ̀ ègbè. Bàbá wa mi dúró ọ̀rọ̀ ṣe. Ṣé ti rí pé tá a bá sọ gbogbo nǹkan tó dà Bàṣọ Jíbọ́lá, Agége níbí. Bá ń sọ̀rọ̀ ọ̀gbọ́n ní mọ́tò òníwá. Ọ́pẹ́ṣọ̀ ní abúrúkọ sára wíwá. Gbàjú nínú ìyá gbẹgbẹ. Agége náà ní Bàṣọ. Ọmọ kí á mẹ́ta. Agége náà ní aláwíwá. Pàdé wa yóò sọ́kò sọ́ọ̀sọ̀. Lẹ́sọ̀ọ̀sọ̀ fún Agége náà. Wale character. America, welcome back. Agége náà ní ọ̀rọ̀ bí ojú wa. Ọ̀tún Tánúrù Dìrì. Agége náà ní ọ̀rọ̀ mi. Ilé ìgbìmọ̀ Bàṣọ. Pẹ̀lú ọ̀rọ̀ fún ọjọ́ alójẹ́. Pẹ̀lú sàyìn pé àyọ̀gbọ́dọ̀ lágbègbè. Agége ní dédé wọn. Ọ̀tún Tánúrù. Agége láwọn ìrìnàlá bí i dáàbá tó sọ̀rọ̀ àwọn ọlọ́pàá Òjìbọ́lá Bàṣọ agbófinró Sáyídì ẹgbẹ́ mi o wọ́n lára kò sọ́mọ náà. Dáàbá sọ Agége kúnlẹ̀ láàbẹ̀ kàlà bí ẹjú rẹ̀. Agége táyìn ìlú mọ́ni lọ́tọ̀. Ìlú mọ́ni àdúgbò yìí lọ́tọ̀ yìí Bọ́lá Bàṣọ tó máa ṣàpìàn. Tó máa ṣàpìàn Agége ní Bàṣọ. Ó yá ẹ̀ẹ́dún padà sórí politician. Lẹ́mínà Agége ní oṣù. Èèyàn náà nìyẹn. Èèyàn nìyẹn. Èèyàn tí a gbọ́gbọ́ nìyẹn. Èèyàn tí a tó dúró tọ̀ láàbẹ̀ kàlà bí ojú wẹ́. Nígbàlá Agége mọ̀ṣẹ́. Barista Ládàbọ̀. Èèyàn Jíbọ́lá. Barista Ládàbọ̀ síbẹ̀ ní London lọ́la. Alájà bí Kábù. Ìkábíà. Bàṣọ àti ilẹ̀gbẹ́dára àbágara ló ṣe nínú. Ó yá wọ́n tó láwọn ní tíátà. Bàmí ajé bí ẹ̀rọ àkéwì Bàṣọ Agége náà ti lá. Kúnlẹ̀ láàbágara bí ọlọ́gbẹ́. Aládé lẹ́sẹ̀ Agége ní Àlàbí. Táwọn bá tó wá Agége dání Àlàbí ojú wa. Àdìsọ̀rọ̀ Agége táwọn máa darúgbó Akérèlé láàbágara bí ojú wa. Ẹ̀bà sálàtì, ẹ̀bà sálàtì ẹ̀bà mọ́tẹ́lẹ̀. Èèyàn kúrò láàbágara bí ojú wa.
àwọn táǹkù àyùbá ìrànlá bí a máa yẹ látàlẹ́ láti ilẹ̀ láti ẹ̀bá àdúgbò láti bò ìrànlá bí bá sọ ẹ̀bá àgbẹ̀kúrò ẹ̀kúnṣe àgbẹ̀kúrò làgbàgbà àgbàtà ikú làwọn nìyà ikú rẹ̀ wọ̀ ọ̀ṣọ́ lọ́jọ́ ẹgbẹ́ ẹ̀mísà ẹgbẹ́ òní white lion white lion ọ̀nà ẹgbẹ́ ní ẹ bá tọ́jú àwọn rẹ̀ ikú dá sí ikú bá báyìí ikú fẹ́lẹ́ ìsílẹ̀ ikú fẹ́lẹ́ ìṣọ̀rẹ́ lẹ́rẹ́ ọ̀tẹ̀ àmọ́rẹ̀ ọ̀ṣọ́. Àwọn ọmọ pẹ́lá kéde pàṣẹ. Àwọn ọmọ pẹ́lá kéde àlàfíọ́jọ́ wọ́n tó dédé. Àwọn náà ní wọ́n lọ́wọ́ déjà fún fúlà powerful pa akéde náà lára ìwé ara. Ẹ̀yìn ìgbàgede ẹ̀ka bọ̀ sí agbára pàṣẹ. Ọdún kan sọ ti báyìí, wọ́n láwọn tèmi yapa sí ní, wọ́n ní mo lẹ́rù ogún mọ̀ ní ìsáìdẹ̀sì. Wọ́n ní mi kọ́ ìgbà ẹ̀jẹ̀ tẹ̀lé apá. Ọwọ́ tó mú kárí ṣe dá sórí ìwé dápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Olè fà. Yóò bí akéde, olè fà, ọlá tó fún lọ, ọlá mi gbé, olè fà. Ẹ̀yin gba akéde onídẹ̀bí nídẹ̀bí o, yóò jẹ́ bá ọ̀ sí ìlú ọ̀dẹ̀. Yóò jẹ́ bá ọ̀ tó jà, àbòsí èsè bàbá mi àrẹ òwúrẹ́. Ẹ̀kọ́ nídẹ̀bí nídẹ̀bí o, yóò jẹ́ bá ọ̀ sí ìlú ọ̀dẹ̀. Ẹ̀yin gba akéde àwùjẹ bá ọ̀ tó jà, àbòsí èsè bàbá mi àrẹ òwúrẹ́. Ọlọ́run ní ṣe é gba ìsòrí rẹ̀. Ọlọ́run ní ṣe é gba ìsòrí rẹ̀. From step to praise, from shape to fame, from faith to gain. Shake my soul to glory, from disgrace to grace. Shake my soul to glory, ìwọ kò mú bá ṣúgbẹ́ sọ tó lò tí láíláí. Wọ́n bá wọ́n rí ọ̀dọ̀ tẹ́bí bá wọ́n tó wà sọ. Wọ́n ń dábàá mi bọ̀. Ìwọ kò mú bá ṣúgbẹ́ sọ tó lò tí. Ó kò mú bá ṣúgbẹ́ sọ tó lò fà. Ìgbà tí mo sọ pé kíkẹ́ yín wọ́n bá jọ. Bí ayọ̀ mi bá dé gbèdé tó lù wáyà ọ̀rọ̀. Ìṣe sókè ṣe. Ṣé ká sọ ìdòkè ìyáàrí? Ẹ̀yin tàkẹ́kẹ́ wò ní o, ọlọ́nà wò ní o, ẹ̀yin tí mi wò ní o, inú àkẹ́kẹ́ wò ní o, má sọ pé orí mi ò kò, òkè tí ò ní o. Ẹ̀gbọ́n láti wò ní o, má sọ pé orí mi ò ní o, òkè tí ò ní o. Àjẹmọ́lá lórí ẹ̀wọ̀. Ọmọ ọlọ́gbọ́n lórí ẹ̀wọ̀ ní ẹ̀wọ̀. Bàbá ọgbà lórí ẹ̀wọ̀ ní o. Ilé bàbá àtẹ́kù ọba sí lórí ẹ̀wọ̀. Aṣọ́gbọ́n yìí ní orí omi tó ní o. Bàbá sọ pé ọlọ́run sẹ́ aláwọ̀ láyé. Ọlọ́run sẹ́ aláwọ̀ láyé. Yóò ní bẹ̀rẹ̀ yìí láyé mi. Wọ́n ti sọ fún ọgbà òyìnbó. Ẹni máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lágbàá gbàgbọ́ fúra o. Àkó mọ́ni, akẹ́kọ̀ọ́ náà ni wọ́n gbára gbogbo àgbàgbà ọ̀gbàgbà.
iṣẹ́ kọ́ńtẹ́sì àwọn bàbá rẹ̀ ó lè fún ojú. Ẹ̀yìn aláàbí ọ̀rẹ́ rẹ̀ bàbá ṣọ́. Sàmúlò ọmọ mi sí lórí ilẹ̀ ẹ̀dọ̀. Àbúrò bàbá àbúrò ẹ̀dọ̀. Ẹ̀ṣọ́ dáhìn o. Ẹ̀ṣọ́ dáhìn o. Ẹ̀ṣọ́ dáhìn o. Ẹ̀yin náà rojú tó ń pè é. Ẹ̀dá máa sọ fún ẹ̀rọ ọ̀gá. Àṣẹ ní báyọ̀ máa ti já sí ilẹ̀ ọ̀gá. Èyí tó ṣẹlẹ̀ ní ẹjú bá bá a sọ. Ìgbọ̀nsẹ̀ṣà máa fi ṣe àwọn ẹ̀mẹ́gàrà lójú rẹ̀. Pápá ogun. Àtọ̀lù sọ́ọ̀rà ìgbéra lásán. Pápá ogun àlọ́lùsọ̀yàdé. Ìwọ́dé pápá ogun. That means pé àwọn tó pe kàn sẹ́yìn jìnnà láwọn máa yàpọ̀ síbí àwọn tó ní ukù. Tọ́lá pé pápá ukù. Àdolúsọ̀yàdé. That means pé àwọn tó pe kàn sẹ́yìn wọ́n máa yàpọ̀ síbí àwọn máa yàpọ̀ ukù. Ẹ má gbàgbé jí bọ́lá Dr. Ukù. Doctor of Ukù pẹ̀lú ní yíra. Wàhálà òfìṣà Doctor of Ukù pẹ̀lú ní orí akẹ́kọ̀ọ́ àjọba ṣe. Ọkọ̀ àgbọ̀gbọ̀ àwọn fún ọ. Kọjá àti tóbi yàkàtà. Kọjá àti tóbi gbàgbà. Ọmọ ìjàgbọ́tà gbàrà òjì bá lọ́mọ sí wa. Ẹgbẹ́ wa kú ti ń ṣàrò náà táwọn ọkọ̀ wálé wálé. Ọ̀gádẹ́ wà lájà. Ágíwọ̀n, oníwọ̀n gàgà, ó ti lọ. Ìlànà ẹ̀ka ẹ̀mọ̀ṣẹ́. Kábíyèsí ẹ̀rùn kálẹ̀ ẹ̀ olú Agége. Kábíyèsí Israel Majesty Kamila Isiba. Ẹ̀kọ́ kálẹ̀ bẹ́ẹ̀ yẹ bàbá. Israel Majesty Kamila Isiba. Bàbí ìsìnkà lólu àkèrè àti ìyẹn tó kálẹ̀ ò bàbá. Ẹ̀rù kálẹ̀ at the same time. Ẹ̀gbọ́n wa sálì rúbi dáadáa ọgbọ́nú ọgbà rẹ̀ dáadáa. Sálì rúbi dáadáa alias ọgbọ́nú balẹ̀ kábíyèsí. Ọkọ mi ní ìlú bẹ̀rẹ̀ òyà ọgbọ́nú.
ẹkùn náwó ọjọ́ láàárọ̀ àbájá àbí wọ́n jíṣẹ́ nílé ẹ̀ṣẹ́ bàtà sálì ìwé lágbára ẹ̀ka gbogbo ọmọ. Èyí jẹ́ wà lórí ọ̀rọ̀ ọba ló bó adébẹ̀. Ẹni tí wọ́n tẹ́tí tẹ̀lé wà ti tọ́ ti pẹ́ orí ẹ̀kọ́ yé yí gbogbo sọ́ọ̀kù yẹn gbogbo bá yé bẹ̀rẹ̀ alábí orí rẹ̀ láàgbére èèkó ìjọba so. Ọ̀nà dúpẹ́ aráàlú gbà olóògùn. Àìmọye òjò tó tí ọ̀ tí lè fi fún akúbàṣe adúpẹ́ alábí orí rẹ̀ lọ́wọ́ sáàtì ọ̀mọ̀ṣẹ́ lọ́wọ́. Adúpẹ́ tí a rí àdúgbà. Adúpẹ́ a rí àdúgbà. Ó ní mo dúpẹ́ torí àdúgbà. Mo dúpẹ́ torí àdúgbà. Torí gbèsè èèyàn lórí àdúgbà. Bàbá ọpẹ́. Adúpẹ́ torí àdúgbà. Adúpẹ́ torí àdúgbà. Torí kò ṣe gbogbo ènìyàn torí àdúgbà ọ̀gá so. Torí mo dúpẹ́ torí àdúgbà. Mo dúpẹ́ torí àdúgbà. Torí gbèsè èèyàn lórí àdúgbà. Lágẹ̀gẹ̀ yìí, gbàgbà òkú, àmẹ́rùsẹ̀ adé. Èmi 19th of January, ọjọ́ kọkàndínlógún, oṣù àkọ́kọ́, ọdún 2025, 2025 for life, 2020 favour, làbàìkà òlàgbé ètò olórí. Omi asọ̀wọ́lá àbágalà tó lápára lọ. Mo jẹ́ rántí akíyù mi lógún. Akéde náà ní bàjẹ́. Ológun akíyù náà gbọ́gbọ́. Orin ló kílù jí bá agogo àmúhàn ayé egún. Egún akíyù ọ̀rọ̀ yẹ. Pẹ̀lú sáwọn ẹni káàtẹ̀. Owó káàtẹ̀ tó a ọ̀dọ́ náà tó bá wà. Akéde náà ní bàjẹ́. Làbàkà ìlọ. Òye bá ti dín nìyí olórí ẹbí. A rí yín bẹ̀. Pẹ̀lú fáyà ọ̀fáyà rẹ̀. A rí yín bẹ̀ pẹ̀lú àwọn bẹ̀bà kékeré. Bẹ̀bà kékeré ní ìwé àwọn olùsọ́nà bẹ̀. Làbàkà ìlọ. Àjọ ara ọmọ mi ẹ̀kọ́ àlórúkọ ilé ìṣẹ̀lẹ̀. Wá sí àná bí ọmọ máa ṣe bá jìyàn o. Ẹni oníṣẹ́ ìgbọ̀wọ̀ wà lọ́pọ̀lọpọ̀. Àwọn ọmọ Amẹ́ríkà bí Kánádà bá jẹ́ ìyá ẹ pé mi. Ọba lórí ìdáàbà ìlú ti fẹ́ lọ́pọ̀ ọ̀rọ̀. Táwọn Nàìjíríà tó àwọn tó bá pè wọ́n mú. Àti inú pé màbọ̀lù. Ọgbà mọ̀ ó lò wọ́n gbà òun lábẹ́ wọn lọ́wọ́. Èmi gbà pé wọ́n lè rẹ̀ wọ́n lè rẹ̀. Ẹyin ló jẹ́ pé kò sí wọ́n tó rí náà. Ìgbà tí ó lọ́rọ̀ ní ọ̀rọ̀ ìjà. Àgbàgbé ìjáde lágége yá. Ewé ìkọ̀rí. Ẹ̀ṣẹ́ àgbà bọ́lá kiri. Almorikas. Ilé bọ́lá kiri. Ìmọ̀ àmúti ọlọ́mọlẹ̀. Ara àwọn ẹ̀fọ́ mi ní màṣẹ. Ìyẹn fún àgọ́ládé. Àwọn tájé òde làwọn ẹ̀fọ́ oṣù. Àwọn ọ̀gbẹ́ni ìjáde lágége yá. Ewé ìkọ́rí, alájí mo ti wà ó tàjà sórí ìkọ́rí o. Àwọn aláwọ̀ ó sáré kọ́rí o. Ẹ̀rọ àtẹ̀lé rẹ̀ yá èrò. Ètò ọ̀dọ̀ kù. Ẹgbẹ́ kò lára ìyá jí wá. Akéde bá pè mí o. Yàrá àgbàrá ọ̀gbìn lọ. Bá sọ bọ́ ọ̀gbìn bá sọ.
Awífújì náà lọ. Ìyá bí ń sìn. Ìgbà gbẹ̀gbẹ̀ lọ́jọ́ sí. Ṣé Fújì náà ni? Bàbá pé máa yé èyí kálẹ̀ tí wọ́n rẹ̀ rárá. Bàbá ọmọ ní òwe ọ̀hún. Ìwé ní oníṣẹ́ ọmọ ọ̀dẹ́rẹ́. Bàbá sọ pé ìdí tí òun náà. Ẹ̀jẹ̀ bá mi dáná ni. Iná tí òun náà. Ẹ̀jẹ̀ bá mi bá ní. Omi tí òkè ọ̀. Ẹ̀jẹ̀ bá mi wọ́n tí ní. Ọ̀rọ̀ títí èkó. Ẹ̀jẹ̀ bá mi bá ọmọ nílé tí òun lò. Ẹ̀jẹ̀ bá máa ṣàdúrà fún. Ọmọ ilé mi kúrú bá. Alẹ́ mẹ́rin ìgbà ọmọ ọjọ́ tí ẹ lọ́tọ̀. Ọlọ́jọ́ tí ẹ lọ́tọ̀. Ọmọ mi ìgbọ́nà ìgbọ́nta. Ọlọ́jọ́ tí ẹ lọ́tọ̀. Ìwọ̀n mi ìgbọ́nà ìgbọ́nta. Ọlọ́jọ́ tí ẹ lọ́tọ̀. Pápá ìkù Adélúfẹ́ Adé ìyẹn lágẹ́gẹ́ bàzọ́. Wíṣí máa ń sùn. Ó máa sùn kọ́. Òṣè ọlọ́ṣẹ́ Sàídì, ilé bàbá ti méjì. Àìsàn ọba Linda, ẹ̀ẹ́bà tọ́jú ìbá aláti, gbogbo akẹ́rẹ́lẹ̀ pátápátá, kò sábà náà àti ojú ọ̀ṣẹ̀. Ọba Mọ́délé nìyẹn wọ̀ ṣe rárá. Ọ̀rẹ́ bá síláàtò lágbè ìlú ọjọ́ láti. Pápá ikú, àná olùsọ adé, èyí ló ń ṣẹlẹ̀ rí, ló jẹ́ ká rí wá bí. Àwọn ọ̀dà kékeré abẹ́dá àwọn fẹ́ràn àgbọn. Àwọn ọ̀dà kékeré abẹ́dá àwọn là àgbọn. Àwọn ọ̀dà kékeré abẹ́dá àwọn kó àjẹgbọ́ ní alábí. Ìwà sínú àgbẹ̀ ọ̀nà ṣe pé wá o. Àwọn náà wá fi ṣe ìjọba ṣe. Ìwà pàǹkà àwọn ìpè fúnra ẹgbẹ́ wọn pépé. Wọ́n ní pé ṣe bẹ́ ọ̀bẹ. Ọ̀bẹ ẹgbẹ́ bá tó ní ẹbí máa ń bá ẹgbẹ́ orí alábí. Ìgbà tí wọ́n náà sùn ṣògbó lẹ́nu. Ìwé sọ pé bàbá bọ̀ lọ́wọ́ kì í ṣe é. Àwọn bàbá bọ̀ lọ́wọ́ kì í jẹ̀ bá o. Ọba tó bẹ̀rẹ̀ ló sọ pé ìjẹ̀bá wọn.
Ìjẹ́ pé ọ̀sẹ̀ ọlọ́bí bá ti bá ọgbẹ́ bá. Oríta ò fẹ́ràn orin tó kọ sílé ìkan. Ògbé ìyá tó dá sílé ìkan. Ó bá dùjọ́ tó dá sílé bàbá. Ìwé ṣe kàwé bá sún wọn lòdì. Ipa. Náà lè wá ọ̀fẹ́ kí sáàbì. Ẹgbẹ́ sókè. Ọlọ́gbọ́n tó rèé ìlànà ògùn. Ìjọ tuntun tó wọ èdè ìgbà tó ọmọ tó wọ èdè. Ẹ̀sùn àtọ̀ ni ó wá ṣàdìjọ́. Ẹ̀sùn pàtó mọ́ ó wá ṣàdìjọ́. Ó ti kó sàn lé ní láyé jọ. Orílẹ̀ èdè ìyàgbé ìwọ ẹ̀sìn látọ̀ ní. Ó lè pàtó mọ́. Ó wá ní ojú tó lọ́wọ́ àgbẹ̀ ọkùnrin. Ẹni tó lọ́wọ́ àgbẹ̀ ọkùnrin tó lè gbàlùgbà fún kí ló ń sọ̀rọ̀ Àdìbò àjọba àjọ ìjáwọ́ sí. Ìjọba ní ilé ìjọba ọ̀hún. Ìgbà gbígbé ọ̀gẹ̀ rí ẹgbẹ́ mi ti ìrọ̀dọ̀. Ó ti sọ. Ìgbà gbígbé ọ̀gẹ̀ rí ẹgbẹ́ mi ti ìrọ̀dọ̀ ni. Jọba sí àwọn olóko ló máa bíbó olóko. Owó wà ń lè wá ní ọgbọ́n wà ń lè wá ní ìbàdàn ìgbà tó ṣe. Pàtẹ́kẹ́ sí ọ̀ṣojú bá sí àwọn dalẹ̀ ìgbà tó tẹ̀ láyé. Yàá sí. Thank you.